ogo ni fun Olorun ni oke orun aki gbogbo olugbo eto yi gbogbo megbe wakati alafia nibi kibi ti awa ni orile ni aye aki awon osise ninu egbe yi ti ese takutaku ni odun 2017 ti e sise fun Oluwa ti e fi ohun gbogbo ti e lati fi bowo fun Oluwa roju ni igba ti a pe yi ni ọsan ti lorẹ jẹ igbo Oluwa egbo ti Oluwa ni fi sọ fun yi ni ọdun 2018 yi bi efe bi etilẹkọ o ga ju ọta lọ a fi ni ori ọfẹ lati le ṣe ju bi etile ṣe lọ ni 2017 ojo ibuku Oluwa yoo lọ si ori wakati ogo rẹ yoo kọ akọsilẹ emi mo ni kẹ maa tẹsiwaju ni ọdun 2020 yoo si dara fun yi gbogbo ere aye laki ebi ti ẹka ileṣẹ ẹrọ ṣe wakati alafia ni America ni London ni Canada ni gbogbo Europe ti ẹ wo bẹẹni ni orúkọ jésù afẹ́fẹ́ àlàáfíà yóò kan yín ògo ayé yóò sì tẹ̀yìn lọ́wọ́ ní ọdún yìí ẹ ò ní jagbọ́ ọdún tí ẹ ó máa yin olúwa ni ọdún tí ẹ ó máa gbé olúwa ga ni ọdún tí gbogbo ènìyàn yóò rí ẹwọ olúwa lára ni yóò sì gbára fún yín ṣùgbọ́n gbọ́ kíni kan tí mi ò ní bá ṣe àìsàn fún ọ mi ò ní tí wọ́n jẹ́ olúwa ni kí sọ gbogbo ènìyàn pé ọdún yìí ọdún ìsinmi ọdún kíni ọdún láti sin olúwa nínú ewu àmì mọ olúwa ní ọ̀kọ̀ọ̀kọ̀ àti ní inú kan ẹ má fún ẹnikẹ́ni ní ààyè láti gàdú ọlọ́run mọ̀ bóyá nílé ẹ̀sìn ẹ pè wọ́n ẹ bá wọn sọ wípé ọdún tí ẹ wà yìí ọdún láti sin olúwa rẹ tí wọ́n bá lè bọ̀wọ̀ fún àwọn aláṣẹ ẹni iṣẹ́ tí wọ́n lè bọ̀wọ̀ fún àwọn aláṣẹ orílẹ̀-èdè tí wọ́n lè bọ̀wọ̀ fún ibi tí wọ́n ti rí oúnjẹ jẹ wọ́n bọ̀ fún ọba àwọn ọba ọba tó pa ọmọ tí ò jẹ́ wọ́n yá wò ọba tó pa ọmọ tí ò jẹ́ kí wọ́n jìyà ọba tó pa ọmọ tí ò jẹ́ kí wọ́n rí ìdààmú ó yẹ kí wọ́n lè bọ̀ fún ọba àwọn ọba gbọ́ ènìyàn lè gun orí òkè lọ́kọ́lọ́ gbàdúrà mo lè lọ ní òkè mo sì lè gún lórí òkú láti gbàdúrà fún ọ wọ ìyẹn ò ní kó má gbà ìyẹn ò sì ní kó gbà bẹ́ẹ̀ ni mo sọ fún ọ tó fún ọ ní ìdánilójú ní ọdún tó lọ yìí ó ní ìsìn bẹ́ẹ̀ ni ó ní ìwé Isaiah orí kàrúnínú àádọ́ta ẹsẹ̀ kẹfà Isaiah 55:6 ó ní ẹwọ́ wá nígbà tí ẹ lè rí ẹ pé nígbà tó wà nítòsí ó máa wà nítòsí ọ̀nà rẹ báyìí ó pè ọ́ ní 2018 láti sìn fi ìṣòro rẹ ní olúwa lọ́wọ́ gbé wàhálà ọmọ yẹn lé lọ́wọ́ ìwọ lọ sìn nígbà tó o bá sìn ìgbà yìí ló mọ̀ bóyá o lè jí àbí kò lè ṣe ìwọ fi ìdààmú rẹ lé olúwa lọ́wọ́ ìwọ lọ sìn ní ìgbà yìí ló mọ̀ bóyá o lè ṣe àbí kò lè ṣe mú ìgbéyàwó tó ti fẹ́ bàjẹ́ yìí ìwọ fi síbi kan lọ sìn bóyá ní ìgbà yìí ló mọ̀ pé bóyá olúwa tó àbí olúwa kò tó wo ó gba àwọn kan ní 2017 ó sì da ojú àwọn kan ó ṣe àwọn kan lógo ní 2017 ṣùgbọ́n wo àwọn kan nínú bàjẹ́ kí ti ẹ rí bẹ̀ lọ́dún rántí pé ìwé síkẹ̀ orí kejìlá ẹsẹ̀ karùnúndínlọ́gbọ̀n ó ní gbogbo ọ̀rọ̀ tí a sọ ní òun àṣìṣe kì yóò sì falẹ̀ mọ́ olúwa ló sọ kì í ṣe ènìyàn má mu ọlọ́run ní èké ní ọdún tó wà yìí ọdún ìsinmi lọ sí olúwa pẹ̀lú ìwà mímọ́ yóò sì dára fún ọ gbọ́n tí olúwa ní kí sọ mọ́ nínú ọdún yìí bí olúwa ti bẹ tí ẹ̀mí rẹ̀ sì bẹ̀ ibi àtà ọ sí ní 2017 tó jàjàjà tí kò sí olùwọ́ láti mú ọ jáde bí àwọn ọmọ sọlẹ́fẹ́ áàdì ẹ̀rí nínú ìwé númẹ́rì orí kẹtàdínlọ́gbọ̀n the book of numbers chapter 27 olúwa tí wọ́n bá dìde láti lọ bá dávìdì láti bèrè fún ogun bàbá wọn obìnrin ni wọ́n ní ilẹ̀ ìsírẹ́lì wọn ò tọ́ sí ogun bàbá wọn ṣùgbọ́n wọ́n jáde lọ láti lọ bá ẹni tó ṣòfò tó ti ṣe dávìdì wípé ó fi yí àwọn òní gbà bí àwọn bàbá wọn tiẹ̀ tilẹ̀ ṣe tí wọ́n kú sínú ègún àwọn wá láti bèrè ẹ̀tọ́ àti ogun bàbá wọn a sì fi léwu lọ́wọ́ ní ilẹ̀ ìsírẹ́lì bẹ́ẹ̀ni bọ́lọ́ rẹ̀ bí àwọn sọlẹ̀ fíàdì bẹ́ẹ̀ tí obìnrin tí wọ́n sì gba òkú tó yẹ kí ọkùnrin yóò gbà ní ilẹ̀ ìsírẹ́lì ní ìgbà yìí ohun tó tọ́ sí lọ́dún yìí yóò tọ́ wa bẹ́ẹ̀ni ojú ìbùkún ní orí ayé rẹ̀ yóò tọ́ wa agbára olúwa èyí tó yẹ kó lò nínú ọdún yìí ní orúkọ jésù yóò tọ́ wa ibi tí olúwa mọ̀nà yóò mọ̀ níbẹ̀ bọ́ọ̀rọ̀ olúwa lẹ́ẹ̀kan sí ibi àti tí ó níyà ní orí ilẹ̀ tó wà lọ́wọ́ ní 2017 wọn ò di òṣèré níbẹ̀ gbogbo ọ̀nà tó sà gbogbo ọgbẹ́ tó gbá gbogbo èrè tó lè nínú rẹ̀ ṣùgbọ́n orí ìbùkún olúwa gbà ní 2018 yìí a ó gbé ọgá ju bó ti lọ wọ àwọn kan bẹ agbógun ti kórè ni wọn ní ìgbà tí ìkórè ìgbà tí a bá gbé wọn kì í yọjú nígbà tí a bá dà wọn kì í ṣùgbọ́n nígbà tí ìkórè bá gbó tí o ta tó yẹ kó mú jáde kó sì mú ẹrù jáde kí ènìyàn kó lè jẹ nínú rẹ kó sì mú ìgbà yìí oníwọ bá dìde ní wọn bá dìde àìní agbógun ti kórè tó bá dìde ní orí rẹ ní 2018 yóò dìde ṣùgbọ́n kò dìde yóò ọjọ́ tí mọ́sẹ̀ gbòkè òkun ní ìpínyà adé tí farao àti ìsírẹ́lì ó ti wọ 2018 ìpínyà adébáwò àti ọ̀tá ẹ̀mí òkùnkùn ní orí ayé rẹ lónìí yóò gbọ́dọ̀ wọ́n gbọ́ ọ̀rọ̀
apostle Paul lo so ninu iwe se apostle ori keta dide ogbon be lati se kejile logun oni lati oluwa lo ni angel oluwa ti wa pelu me leyi ti oluwa angel ti to se ti e ti e be se ti o wi pe ki yo si o fu emi on to wu ko so ni 2017 e me ri o le po ni 2018 o gbogbo to so a ko jare po pelu e o wa di ase o di alagbara agbara ota obi lagba lori e o gun ale ni baba lori yo di temo ni aye re yo wa gba so ni wo e mi to bi si ola ele ni oro to leju mo ti so po bi ere mu ori ti lo gba ko ni ko ma gba ko si ka du ara ma gba ko si ni ko gba bi ene yan si fi ori to pe oruko iwe mi ma ko ni ko ri to fe gba sugbon to se pe fun ni pe ko si oluwa e mi to bi si oluwa ni odun oluwa yo gbo e wo e mi oluwa ona ewu mi oluwa o ni ona kan yo wo ni be a o ma gbo ni ona mo alai mo ko ni be o wa mo yo ko ni wa ju o di ase mo be ni o ko ni pada ase ti mo jesu oluwa wa amen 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 ko ju ba lo oruko mi ne evangelist prophet adebo wale ba college of bere lati le se mi se wakati ara fi ma si mo ko ni o ni se ni lo ewu mo yo si dara fun emi ni erikan o da mo.